ẹkùn jẹ́jẹ́ àkókò yìí ni gbogbo ibi tẹ́ ti ń gbọ́ èmi ọmọ yẹn lajú lórí ètò lajú tv show náà ni ètò ta ti máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ta ti máa ń mú oríṣiríṣi ìrírí wá gbogbo ẹ̀yin mọ́mì mi dájì mi pátápátá ẹ̀yin brothers mi sisters mi mo mà tún gbé dé sétí ìgbọ̀ gbogbo wa ní àkókò yìí ọ̀rọ̀ tó lágbára tó jinlẹ̀ ni kí ni mo mú wá sétí ìgbọ̀ gbogbo wa ní àkókò yìí ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin ni mo mú wá sétí ìgbọ̀ gbogbo wa ní àkókò yìí ọ̀rọ̀ tó lágbára tó jinlẹ̀ ni ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ bá mi ṣíẹ̀ yẹn kí gbogbo etí gbọ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan kọ́gbọ́n nínú ọ̀rọ̀ tí mo mú wá sétí ìgbọ̀ gbogbo wa ni ẹ jọ̀ọ́ mo rọ gbogbo wa pátápátá ẹ bá wa bá àwọn ọ̀dọ́mọkùnrin wa wí wípé pàápàá jùlọ àwọn ọmọ wa àwọn amọ́mì ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká súnmọ́ àwọn ọmọ ọkùnrin ẹ bí a ṣe lè súnmọ́ àwọn ọmọ obìnrin tá a máa correct wọn bẹ́ẹ̀ náà la ṣe máa súnmọ́ àwọn ọmọ ọkùnrin tá a máa correct wọn ní stage tó bá ti jẹ́ wípé ó ti tó láti ṣe ìgbéyàwó fún wọn gbogbo abiyamọ pátá à ń jèrè àwọn ọmọ wa àwọn ọmọ wa ò ní ṣẹsẹ̀ gbé wọn ò ní ṣìyàn bẹ́ẹ̀ náà ní ṣọkọfẹ́ mo wá fi àkókò yìí sọ fún gbogbo wa wípé gbogbo àwọn ọmọ wa pátápátá ẹ jẹ́ ká máa kí wọn nílò kí ló ọ̀dọ́mọkùnrin yìí kí ló ṣe fún ọ̀dọ́mọbìnrin ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin wọ́n ti ń bá eré ìfẹ́ bọ̀ láti ilẹ̀ wọ́n ti ń babọ̀ eré ìfẹ́ yìí ti ń dùn nígbà táwọn ọmọ yìí wà ní yunifásitì wọ́n ti wọ 211 arákùnrin wa stop education nítorí fún kíni àwọn òbí ẹ̀ wọn ò ní agbára láti rán lọ sí ilé ìwé mọ́ bí arábìnrin yìí ṣe tẹ́wọ́ gbà arákùnrin ti lu ọdún kan gbáko nínú ilé láyè lọ sí ilé ìwé arábìnrin yìí wá wò wípé ẹni tó òun fẹ́ fẹ́ tó ti wọ 211 tí òun wá lọ sí ilé ìwé mọ́ ìtìjú ni fóun àwọn ẹbí òun wọn ní owó lọ́wọ́ bí arábìnrin yìí ṣe tẹ́wọ́ gba arákùnrin yìí bó ṣe bẹ̀rẹ̀ sí ní rán lọ sí ilé ìwé ni kó padà sẹ́nu ìwé ẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ ó ń sanwó ilé ìwé arábìnrin náà ó ní àwọn iṣẹ́ kéékèèké kan tó ń ṣe ó ní àwọn ọjà tó ń tà gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún mi ó ní àwọn ọjà tó ń tà bó ṣe ń lọ sí skul ó ń ṣe àwọn òwò kéékèèké kan láti lè máa fi túbọ̀ fi ran ara ẹ̀ lọ́wọ́ bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọ̀dọ́mọkùnrin gbogbo nǹkan pátápátá ló ń ṣe fún kí ló wá ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin mọ́mì mi lẹ́yìn tí ọ̀dọ́mọkùnrin graduate university ó máa ṣe ìkà tó pọ̀ fún arábìnrin ní ilé iṣẹ́ tí wọ́n bá wá iṣẹ́ sí bó ṣe pàdé ọmọ ẹni tó ní ilé iṣẹ́ bí ìyẹn ṣe wọ́n ṣe kọ ẹnu ìfẹ́ síra wọn wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn nìyẹn bó ṣe sọ owó arábìnrin inú ibo náà ti ń ṣe irú ẹ̀ ní ilẹ̀ aláwọ̀ dúdú kò ń ṣe nǹkan tó dára kò ń ṣe nǹkan tó bójúmu ọ̀rọ̀ tí mo gbé wá sí ti ìgbọ́ wa ọ̀rọ̀ tó gbóná fẹlifẹli ọ̀rọ̀ ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni ẹ jọ mú ro gbogbo àwa bíi àmọ́ pátápátá ẹ jẹ́ ká máa tẹ àwọn ọmọ wa kùnrin nínú ẹni tó o bá ti ní fẹ́ má dí ọ̀dọ̀ ẹ̀ má promise ẹ̀ má gba nǹkan lọ́wọ́ ẹ̀ kò ń ṣe nǹkan tó dáa ohun tó dun arábìnrin ijó ni wípé kò tiẹ̀ ń ṣe gbogbo ìnáwó tó ti ná fún sẹ́yìn ló jẹ́ nǹkan tó dùn ṣùgbọ́n gbogbo àwọn ẹni tán ti àwọn ọkùnrin tán ti ń kọ ẹnu sí láti fẹ́ ọ̀dọ́mọbìnrin yìí ò gbà fún wọn ó ní láti máa sọ fún gbogbo wọn wípé òun ti lẹ́ni tóun fẹ́fẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́ ni fún ọ̀dọ́mọbìnrin lẹ́yìn oṣù mẹ́fà tí ó bá rí iṣẹ́ tó bá pe aago ọ̀dọ́mọkùnrin kò ní gbé títí arábìnrin wa wò pé kí ló ṣẹlẹ̀ tó bá lọ síbi iṣẹ́ a ní láti sẹ́ǹdẹ̀ ìwé pé kó máa lọ òun á rí kò dẹ̀ ní wá fún bí ọdún kan ni arábìnrin fi ń wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìwọ̀n ìgbà díẹ̀ ló wá gbọ́ wípé ó ti fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọ ọ̀gá ilé iṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ nítorí wọ́n ti gbé mọ́tò ńlá sí nídìí wọ́n ti fẹ́ lẹ́nu gbogbo ohun tí ò rí tẹ́lẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe fún lóòótọ́ owó dára lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n kò dáa ká máa fibi ṣó lórí wọ́n fibi ṣó arábìnrin yìí gbogbo ẹ̀yìn èèyàn mi ọ̀rọ̀ yìí ó lágbára ó gùn mo kàn ní kí n sáré re lórí kí n sọ fún wa ni wípé kò dára kéèyàn máa jí ìtèèyàn kò ń ṣe nǹkan tó dára rárá ó ba arábìnrin nínú jẹ́ ṣùgbọ́n arábìnrin wa ṣe paríparí fún ní ọjọ́ ìgbéyàwó arábìnrin náà wá ṣe ó wá sọ wípé òun ò ní jẹ́ kó ṣe ìgbéyàwó yìí kò máa jẹ́ kó ṣe ìgbéyàwó yìí lóòótọ́ ó bá gbé ó lọ gbé pamọ́ ó rán àwọn èèyàn sí pé kán lọ gbé wọ́n bá gbé arákùnrin wọ́n bá gbé pamọ́ wọ́n gbé pamọ́ fún odidi ọ̀sẹ̀ kan kò jẹ́ kó bọ́ síta ó sọ pé kí lòun ṣó bèrè lọ́wọ́ kí lòun ṣe fún níbi tán jọ gbéra wọn pamọ́ sí tó bá jẹ́ pé ọ̀dájú ènìyàn ni arábìnrin ó máa ní kán pa á dànù ni ṣùgbọ́n arábìnrin kò ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ tó ní sí láti lẹ̀ ṣùgbọ́n arábìnrin ó tìtorí owó tìtorí ọlá ó ju ọwọ́ arábìnrin sílẹ̀ ibi náà ti ń ṣe irú ẹ̀ ẹ jọ gbogbo ẹ̀yin mọ́mì mi kò jẹ́ kí ìgbéyàwó òun àtọmọ bàbá olówó kò jẹ́ kó ṣe é ṣe o ó disturb wọn kò jẹ́ kó ṣe ìgbéyàwó gbogbo ẹ̀yin mọ́mì mi pátápátá ẹ jọ̀ọ́ mo rọ gbogbo wa ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa wí ẹni tí wọn bá ti ní fẹ́ ẹ má jẹ́ kó débẹ̀ ẹ má jẹ́ máa sọ fún wọn dáadáa láti ilẹ̀ wá ni ẹni tí ẹ bá ti ní fẹ́ ẹ má promise ẹ má gbà nǹkan lọ́
lọ́wẹ̀ ló rọ gbogbo àwọn obìnrin àyédàmú àwọn ọmọ ọ̀rẹ́ fún wa sí wàhálà ẹ ṣe mo dúpẹ́ mo ní kí n sáré sọ̀rọ̀ ẹ fún gbogbo wa ni ẹ ṣe mo dúpẹ́ èmi ọmọ yín ìlàjú ni ó padà bọ̀ eré o.